gẹ́gẹ́ bí ṣe wà láàárọ̀ yìí, wọ́n yóò parúkọ wọn ní kì í barúkú wọn ní ìwàjà orúkọ wọn ní kì í búkú rọ̀. Nítorí pé ojú aláró tẹ rí yẹn, wọ́n ní yẹn, wọ́n ní kò ní tó lè àárọ̀ nítorí wípé kogokogo báyìí náà ni ohun agogo dùgbẹ̀dùgbẹ̀ báyìí náà ni ohun ṣẹkẹrẹ. Kogokogo là bá gbogbo, kogokogo là bá gbogbo, ohun agogo kò bá, kogokogo là bá gbogbo. Àtúndé sàgbélé wa kàkà tán láàárọ̀ yìí, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta lónìí ọjọ́ Àlàbísì. Kọ́lọ́run ọba kó jẹ́ kí ìmísí Ọlọ́run kó gbà sí gbogbo. Ẹ̀ka rẹ̀ kojú Alábí Adé olórí Àníkẹ́ ẹ̀ka rẹ̀ kojú mọ́. Ajá Aisha Àníkẹ́ Adé inú ọ̀rẹ́ ayádáadáa lọ́dẹ kan ń sọ wípé ẹ kú ojúmọ́ láàárọ̀ yìí lónìí tí í ṣe ọjọ́ Àlàmísì, kí lẹ má lanu kó má gbẹ̀jẹ̀ gbogbo wa, ẹláṣẹ ìdùmarè kó má fẹ́ràn wa ilẹ̀ ilẹ̀ ó gbọ́ ohun tá a wí. Kò tí gbọ̀ ayé jẹ́wọ́ bẹ̀rẹ̀ sí mú lọ́lọ́kọ̀ òjọ̀ kan nítorí tá a bá níbi iṣẹ́ báyìí náà ṣíṣe náà là kúkú ṣe. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe méjì tá a lè ṣe ju àdúrà lọ ká sì gbọ́rọ̀ ara wa? Àdúrà ni. Àdúrà ni. Àdúrà náà là á lò. Nítorí wípé gbogbo wa ní tá a bá ń sọ wípé kò lè dá kò lè dá ìgbà òní ò wà dá. Òpópó mọ́kà àtẹ̀rí yẹn tí wọ́n lówó mọ́ roro àwọn èèyàn tí wọ́n wà ń bẹ̀ náà ni wọ́n tún bẹ̀ ṣe. Adélé ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà yẹn ọ̀jọ̀gbọ́n Olúyẹmí Olúlékè Òsínbàjò ó ti ṣe ìpàdé tó lágbára pẹ̀lú àwọn ẹ̀yà gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí, àwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà ńbẹ̀ tó sì bá wọn sọ̀rọ̀ pé ẹ lọ fa àwọn ọmọ yín, ẹ lọ fa wọn nírú sẹ́yìn nítorí wípé ó ń bọ̀ ó ń bọ̀ àwọn báyìí náà ládẹ́ẹ̀dẹ́. Bákan náà ni Adélé ààrẹ ló sì ṣàlàyé fáwọn èèyàn, ó sì fọkàn wọn balẹ̀, ó ní kò sí nǹkan kan tí ó máa ṣẹlẹ̀, ó ní ẹjẹ́ ká fi ọkàn balẹ̀ nítorí pé kò ní sí wàhálà kankan. A ní rógún, a ní rọ́tẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Òsínbàjò ó ti bá wọn ẹ̀yà Igbo, ó ti bá wọn sọ̀rọ̀, ó ní sẹ́ ẹ rí gbogbo eléyìí tí wọ́n sọ, ariwo eṣinṣin kò lè sọ pé kó ní nọ́mọ̀ wa kó mọ́ tà. Nàìjíríà ò ní pín, àwọn tí wọ́n sì wà níbẹ̀ náà wọ́n mọ̀ tẹ̀wájú. Ọ̀dà bí a bá ní Nàìjíríà ò ní pín, àwa gbọ́ ohun tá a wí o, ṣùgbọ́n ebi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ń bínú. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní ń gbé àwẹ̀ àti ṣé wọ́n gbà? O di mélòó lẹ́yìn? Èmi ló mọ̀, ogún ni àwẹ̀ dì lónìí bó o bá mọ̀. Ṣé ilẹ̀ bá ṣú àbí láàárọ̀ yìí? Mo ṣe ohun tó ṣe wọ aláàárọ̀ kò gbà kan so ayé Aisha. Ó dá ẹni tó jẹ́ adarí ìjọ Kátólíìkì ní ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí, ìyẹn Anthony Okoge, òun ló mà ti sọ̀rọ̀ lánàá. Ó ní ẹ wo ẹyin ara ya ńlá ẹyin olùṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ wá gbọ́ ohun tí mò ń sọ fún yín. Ó ní ṣe rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, méjì ní í ṣe wọ́n, ebi ń pa wọ́n, wọ́n sì tún ń bínú. Hungry and angry, ẹ̀rín méjèèjì náà gírígírí náà ló gbẹ̀yìn. Ebi ń pa wọ́n, wọ́n sì ń bínú. Ó ní ẹni ebi bá ń pa kẹ̀rẹ̀ẹ́ kò sì ń gbọ́ wàásù, ẹni inú bá dẹ̀ ń bí Kẹ́lẹ́dùá jẹ́ kó ṣe kí ni, kínú ẹ̀ rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ ni o, kó tètè rọ̀ ni o, pé torí méjèèjì náà ló fẹ́ jọra wọn, pé ṣùgbọ́n ìkan burú jáì ju ìkan lọ. Wọ́n ní méjèèjì ni wọ́n ti wá kó pọ̀ báyìí, ebi ń pa wọ́n, inú sì ń bí wọn. Ó ní òun ò bá rọ gbogbo àwọn tí wọ́n ṣe ìjọba lórílẹ̀-èdè yìí pàápàá lọ́wọ́lọ́wọ́ báyìí kí wọ́n tún ètò ìṣèjọba wọn ṣe, kí wọ́n fi múfilẹ̀ dáadáa, kọ wo ibi tí bàtà ti ń ta ẹnì kọ̀ọ̀kan lẹ́sẹ̀ kí wọ́n bá lè bu òróró òtura sí i. Ó ní pàápàá níjọba àpapọ̀, ó ní tíjọba àpapọ̀ bá ti tò dáadáa, òun náà ló máa kárí gbogbo ìpínlẹ̀ káàkiri tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ báyìí báyìí kí wọ́n ṣàtúnṣe sórí ebi àti ìbínú tó ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ebi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà lọ́sẹ̀ tó ń bínú. Okoge wọ́n ń pè fún ṣíṣàtúntò orílẹ̀-èdè Nàìjíríà kó ba lè bọ́ sójú ẹ̀ dáadáa, kébi àtìbínú kó lè wá gbígbà lórílẹ̀-èdè Nàìjíríà. Akúròlò eléyìí tí ó fẹ́ pe Sokoto, ó yẹ kẹ́ kúkú ti mọ̀ pé ṣokoṣokoṣoko ẹ̀ yóò pọ̀ tó jẹ́ pé kò ní ló ka kó tó di pé yóò kọ̀rẹ́tì. Ẹgbẹ́ òṣèlú PDP ó ti sọ pé àwọn yóò díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn ní ìpínlẹ̀ Èkó lórí ti ìbò ìjọba àbílẹ̀ eléyìí tí ó ń bọ̀ lójú ọ̀nà. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ìyẹn ní ìpínlẹ̀ Èkó wọ́n ti sọ pé àwọn ò ní jẹ́ kí wọ́n di àwọn lọ́wọ́ mú fẹ́jọ́ ògùnjẹ, nítorí pé ẹgbẹ́ òṣèlú Labour Party àwọn ti jọ dúnàádúrà tí àwọn ti jọ fikùn lókun láti rí pé gbogbo àwọn ọmọ wọn tó wà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún
abe ẹgbẹ oṣelu Labour Party ko ni won ti dije dupo gẹgẹ bi councilor ati awọn mo ti won dije fun ipo alaga iyen ni ijọba bile kaakiri eleyi ti wa ni ipinle Eko lori ti eto dibo eleyi ti yo waye ni ko pe ko pe nigba to soro ere to je alaga fun ẹgbẹ oṣelu PDP ni ipinle Eko Moshood Sabado ona lo so be jade oni se ri egbe oselu PDP eyi ti igun eleyi ti Ahmadu Sharif ti yo dare re oni Ahmadu Sharif yen gan te ri yen ati Buji Kasam awon mejeji bi pe won ti jo duro papo ti won si ri pe ohun ti won se nitori bi pe awodi oke ni ti o mo pe ara le ohun wo ohun bi pe awon mejeji won ti gba bi pe won fe di awon lowo mu fejobu je ni ise ni won fe gbaruku te egbe oselu APC ti won si fe pe ki awon ti won fe dije dipo labe egbe oselu PDP ti won mo to kankan sugbon awa oni igba to loju oni lajule ki ta lo ko wo sugbon ngba ta ba wa wole tan awa mo nta ba se egbe oselu PDP abe egbe oselu Labour Party la ka omo wa lo bo ba ti hun ni na la si gbagbe ni nko to ba fi la je leyin ndi eti e so ori mo bi no ba be bi e ti ati PDP bi e ro ni oluko mo la re awon mejeje egbe oselu PDP awon mo wa odo Labour eyan mo yin be awon mo wa le mo fa ni se awon mo ti e mi bi odo Labour ni won ti dige ye ti pa bayi kete kete ku isopan se awon mo ti e mi bi fun eyin ali be odo le wa mo boya won wa mo awon mo egbe o agbo orun iwo lo wa to Labour na baba iya omo won wa ni ki agboro e ko bu awon I say, go on. I know that, yeah. Jai leta idibo ile wa won ma ti fun mi laye ni gbedeke kan bi bi gbe gbedeke wo be na ni gomina ipinle Kogi de yaya belo lo gbe na woju awon asofin ipinle na mu ete sonu abi ki lati pe leyi si bayi nibi ta se ri gomina ipinle Kogi Ahachi yaya belo ti o ti sapejuwe asofin to nsoju apa iwo orun Kogi iyen dino melaye to soju re gege bi alaigbo keledu asanu wa oni ewo kilo fun dino melaye daada o oni kilo ri lo be gan to fi n wa rowo oni gbogbo awon nkan to n ko jade lori era ayelujara papa ti awon eyan nkan nipa re o no je mu to buru jayi o ni asi ti ba soro ni kokko a ba soro ni gbangba sugbon o ke ti gbon yin o lohun eni gbo ohun ta ye nbi o emi o si wa mo ore ni to fe gbo bayi lo ba ni awon o jo wa sokoto kan na bayi o lo ba gbera pa lo toko ofurufu leti lo gba lu Abuja lo ngba ti gomina de ilu Abuja lo ba ni adele are orile ede wa e ma ka asan nbi o la wọn náà ni gómìnà ìpínlẹ̀ Kogi ìwọ náà ká àsán ló ní ṣé tayọ̀tayọ̀ ni mo bá yín igbákejì ààrẹ náà ni tayọ̀tayọ̀ ni ló bá ní ẹjọ́ ẹjọ́ dínà ni mo wá fi sùn yín o mo dìídì tẹ ọkọ̀ létí wá bá yín kí n wá fẹjọ́ rẹ̀ sùn yín ni mo ti bá sọ̀rọ̀ ṣùgbọ́n kò gbọ́ràn o kó má bàa di wípé gómìnà àti asòfin wọn bẹ̀rẹ̀ sí ní wọ̀yá ìjà ó ní ẹ wò ó ẹ pé níbi tó ti ń gbọ́ ọ̀rọ̀ kẹ bá sọ̀rọ̀ ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àjọ elétò ìdìbò ilé wa ìyẹn independent national electoral commission àwọn náà wọ́n ti wá sọ̀rọ̀ báyìí wọ́n ní àwọn ju nǹkan kan síta o wọ́n ní eléyìí tó sì jẹ́ wípé tí àwọn ìdá 50 nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Kogi tí wọ́n bá ilé tọwọ́ bọ̀ wípé ó dá o ẹ jẹ́ àdìbò bóyá ká yọ dínà ni àbí ká sì fi dínà ńlẹ̀ àwọn sì sọ bí ìrìn àjò náà yóò ṣe jẹ́ o kí ni ká ti pẹ́lẹ̀ yìí sí gómìnà ìpínlẹ̀ Kogi yáyá bello àti asòfin tó ń ṣojú ìwọ oòrùn Kogi ìyẹn dínà mẹ́lá ayé wọn ti jọ kẹsẹ bọ ṣòkòtò kan náà báyìí bẹẹ náà lájọ inec náà sọ wípé kó máa lọ bẹ àwa náà wà nínú fíìmù yẹn ó wá dé sin wọn. tatu sin wọn. ṣé gbogbo mo lè ṣe bí mo lè ṣe bí gbogbo mo lè ṣèkà mo lè ṣèkà ó yẹ kí irú ẹni bẹẹ kó máa rántí ọjọ kan tí a dúró báyìí tá à ní rí èèyàn kankan lẹyìn èèyàn ẹni tó jẹ ògbóǹtagì nínú àwọn tí wọn jíyàn gbé
ka tun pe ni afrasi adigunjale yen ogbeni ele ti won poko e ni sikudo meje George for one madike ta mo si Evans o no ni o ti subu le garagada yen ni ana se opolo bo ba we ni tutu to wo ni gbona yo wa to mo ipe ile aye o pe meje Evans o no lo je ipo bere si ke igbo gidi gan ni to je pe awon tun ton yo mu gan o bi ti igba ta ba so ipe igba ta ba Lord, dear colony, Ashe, Lamago, shall let's go, dear.